happens to be the Eastern Igbo. But what was even more important to the West was that Nigeria was a potential rival power in Africa, a force which had to be checked before it becomes a threat to Western European interests. The Biafran challenge, accordingly, provided opportunity to trim Nigeria's growing wings. He said that according to certain estimates, Nigeria was sitting on a keg of oil, which, given a suitable condition, would make it so rich in just 10 years, that is by 1978, that Nigeria would not require any aid from Europe. Indeed, Nigeria would be in a position to assist other African countries, especially the poorer ones, and thus undermine an important basis on which European influence was exercised over them. I underline that. He did not therefore think that Europe would stand idly by and watch Nigeria become to Africa what the United Nations had become to Western Europe. The rebel enclave, on the other hand, could be encouraged to become a rich but small and manageable African country, which would still be dependent on the West, just as some small oil-rich Arab countries have been. Finally, he assured me that whatever happened in the future, the West would never allow Nigeria to develop to a position where its wealth and power would threaten West European interests in Africa. Good morning and welcome to our quick morning broadcast. Why Nigeria continue to be a failed country. A lot of people knows that, but not everybody wants to agree with it. OLAYOMI KOIKI àti bàbá wa gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀gán àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ni London round bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́de fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho. Láwọn ìsàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́dúnrún ẹ lè gbé tàbí kẹ́ WhatsApp OLAYOMI KOIKI lórí +447-594-050-979 ìjàdùbí lórí +447-570-320-030 ṣọlá kòkòtòkù lórí +353-863-375-537 bákan náà ní ilé kan sí Tóyìn Ọláoyè lórí +447-896-018-764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá fẹ́ kí ọmọ aládìgbò wípé ẹkú ọdún ẹkú ìyẹ̀dún àti ìsàpọ̀dún
pẹ̀lú aṣàmúdúsẹ̀ ní ìtayàtọ̀mọ́ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo kí wa lẹ́ẹ̀kan sí for joining the transmission, and I say good morning and welcome to the program. Bí a ṣe ń sọ ní gbogbo ìgbà, there are many platforms that have different discussion. In táwa ń sọ níbí báyìí, òun ni in tó dá lórí self-determination. And self-determination is an inalienable right. Táwọn olóṣèlú tí wọ́n fẹ́ accept kí ó jẹ́ ọ̀nà àbáyọ tó kù láti fi kúrò nínú Nàìjíríà. Gbogbo demand wọn kò ní lè wá sí ìmúṣẹ mọ́ lórí wa. So that is the reason why most of the politicians do not want to accept the dissolution of Nigeria. Wọ́n mọ̀ pé ó máa reset button, ó dẹ̀ máa bring a lot of misplaced priority padà, because majority gbogbo táwọn politicians ṣe Nigeria fún wa lẹ́nìí are misplaced priority. Misplaced priority ti pọ̀ jù, and that's why they care less about anybody. So kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ fún wọn, wọ́n ní dá yín lóhùn, because wọ́n fi Nigeria yẹn wọ́n fi ń ṣe advantage fún life tiwọn, and to make things very difficult for the masses. So challenge àwa pẹ̀lú wọn nísìnyí pé if we continue like this, things will get worse and it's not going to get better. So ẹni tó bá rò pé things will change and you will be better off, Kabashi remain in one Nigeria, is all lies. We are not better off in one Nigeria. We are better off as an independent unit. The same thing táwọn kan náà sọ nígbà yẹn kó tó di pé Yugoslavia náà break, and today àwọn ọmọ ìlú wọn wọ́n ti free as an independent country. So kíyàn kan máa sọ fún yín pé demand táwa náà ń request fún yín kò necessary. Báwọn kan náà ṣe sọ fún wọn nìyẹn nígbà táwọn ti Yugoslavia táwọn náà ń demand pé wọ́n fẹ́ kúrò nínú country wọn. So Baba wa Professor Banji Akintoye that saw the future. Àwọn ti ṣe ìjọba rí nínú Nigeria ní Second Republic, but it has not worked nígbà yẹn. Kódà nígbà yẹn kò tẹ̀ tí worst tó yìí. Tá bá wá compare ìgbà yẹn àti ìsìn, a rí pé a lot of olóṣèlú wọ́n ti fi Nigeria wọ́n ti gbé sínú inú marabot, and a lot of our people seems not to understand. Àwọn ń wo àwọn ọ̀rọ̀ táwọn olóṣèlú sọ fún wọn àti àwọn criminal international partners wọn, torí pé àwọn criminal international partners iṣẹ́ tí wọ́n ní pé kó continue láti máa convince àwọn èèyàn pé you will get a better government, but ẹ̀yin lẹ máa yàn wọ́n, òkè gbogbo wa, ẹ̀yin lẹ máa select wọn fúnra yín. But what they are not telling you is that àwọn làwọn select wọn behind the scene, àti president o, àtàwọn tó ń operate most of your resources, and the amount of resources tí ìlú yẹn ní is no longer in our own control. Àfi tá bá dá gbogbo ẹ̀rú ká sọ fún wọn pé àfẹ́ bí wọ́n ṣe operate lọ́wọ́lọ́wọ́ yìí. But the longer tá bá ṣe accept pé bọ́ ṣe operate Nigeria, òun ni gbogbo àmàjọ wà nínú ẹ̀,
there will be no way forward títí tí ẹ̀mí máa fi jábọ́ lẹ́yọ kọ̀ọ̀kan ẹ̀mí ẹlòmíì máa last ẹlòmíì ó máa kúrú nínú Nàìjíríà. So ìyẹn la ṣe máa ń rí many disaster tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ Nàìjíríà tá a máa wonder pé bọ̀ kí ló dé táwọn disaster yìí ń ṣẹlẹ̀ nígbà tó sọ pé Nàìjíríà lówó lọ́wọ́, because owó yẹn ò sí in charge of àwọn olóṣèlú yín, resources yín ó ti wà lọ́wọ́ àwọn foreign partners. Let's give an example. Ṣé Botswana kan ní wọ́n rí diamond but àwọn kọ́ ní ilẹ̀ yẹn mọ́, wọ́n ti gbé fún a Canadian diamond company. Àwọn wá ń san 10% royalty fún Botswana. So ìwọ tó ń expect pé ó yẹ kó look after nínú Nigeria, but company tí ó operate most of our resources, they're not going to look after you because they're already paying ìṣàkọọ́lẹ̀ from government in Nigeria, either from the state level or the federal level. And that is why poverty continues to grow on a daily basis. Now, àwọn kan ní ó sì máa turn around pé Nigeria sì máa turn around. Ẹ̀tẹ̀ ráhùn tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ̀rín máa ń pa mí tí bá ń gbọ́ tó bá ń sọ pé nǹkan in Nigeria sì máa turn around, a lot of changes sì máa wáyé, nǹkan sì máa da, ó sì máa dẹrùn, ó sì máa ṣe gbá, ó máa ṣàwo. If you believe that nonsense, tó bá wà lára àwọn tó ń believe that jagbajantis nonsense yẹn, by the time tó bá máa fi realize àti wà too late. Kí ni mo sọ fún ẹ? Àti wà too late. What every ọmọ Yorùbá nísìn, gbogbo request wa nísìn ni pé kó jẹ́ kó lúkàlùkù máa lọ. We have been together for 60 years plus and it has been a disaster. Mukiyawa Esther Ewetuga. Disaster ní Nàìjíríà jẹ́, and tá bá pẹ́ sínú ẹ̀ jù bó ṣe máa worst sí nìyẹn on a daily basis. Nígbà tá ní ọ̀rọ̀ election kan ló kàn ní last year, àwọn Yorùbá ní no, a gbọ́dọ̀ dìbò ní o, ọmọ ọ̀dí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀kẹ̀lẹ̀ sí di ẹlòmíì. And we have seen the results of the mess tí Tinubu create for Nigeria. Kódà òun tún wá worst débi pé àti fi oúnjẹ sẹ́nu nísìn nílé fáwọn èèyàn kò tẹ̀ ṣe máa kà rárá. And this is meant to be somebody tí expectation high lórí ẹ̀. Now tóun bá tẹ̀ tó wá parí ìjọba ẹ̀, ìjà ti ń ronú sí what could be the other problem tó ń bọ̀ by the time tí Tinubu bá parí government ẹ̀. That's tó bá jẹ́ kó rí iṣẹ́ délẹ̀ o, because nobody knows what is going to happen. That's tó bá jẹ́ kí Tinubu rí ìjọba iṣẹ́ délẹ̀, because ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ yìí wọ́n lè gbé anything jáde. Iṣẹ́ tàwa ni pé káwa kọ́ máa rán àwọn èèyàn létí pé the same thing tá ti ń sọ látijọ́ yìí òun náà la ṣe wà lórí ẹ̀, kò tí sí yàtọ̀. Ẹ̀yin tí ẹ wà on the side of the politicians pé bóyá nǹkan kan ó máa change over. Nothing is going to change over. Bí Nàìjíríà ṣe wà, ó ti wà on a standstill. Ó dẹ̀ wà ní standstill ti pẹ́. Tinubu ló kọ̀ tó lọ fara ẹ̀ kó ntí kò jẹ́ kókó ni. Standstill tí a mean ni pé kò sí anything to move. Ojú kan ni gbogbo ẹ̀ wà. Ojú kan. Tẹ́ bá ń wo ẹ̀yìn mi tí mo wà pé truck wọ́n lọ wọ́n ń bọ̀, because area tí mo wà mo ti súnmọ́ port. I'm not too far away from the port. Níbi tó ti ń ship ẹrù, tẹ́rù ń wọlé tó ń jáde.
báwo la ṣe fẹ́ rí ògo wa lò bẹ́ẹ̀ nìyá mi tá bá remain in one Nigeria ọ̀nà wo la fẹ́ gbà tá fẹ́ fi rí ògo yẹn lò. Mo kí brother mi Yẹmí Fatoki Tony Ages good morning àti wà lọ́sùn anyway mo kí wa pé ẹ káàsán. Why then are we living in denial? It's because the politicians are telling us everything will be okay. Ẹ wò gbà tí Raskimono ti kọ under pressure. Nigeria ti wà ní under serious pressure for 60 years. Bẹ́ẹ̀ ni ìyá mi, one Nigeria is a scam. Happy New Week, ẹ̀gbọ́n mi. One Nigeria. Tabate rí another word tá lè lò tó ju scam lọ. Òun ló yẹ ká fi máa mú Nigeria. But an average Yoruba man àti an average Yoruba woman wọ́n máa sọ fún yín pé ó kọ̀ ṣìrí báyìí ni things will change. And that becomes a bit of concern for us. Somebody like me left 20-something years ago. Lèmi náà ti kúrò ní Nigeria. That means pé kò ń ṣe pé mo ṣe kúrò ní Nigeria lánàá. Àwọn kan ti kúrò nínú Nigeria for over 30 years. Àwọn kan ti kúrò for 40 years. Àwọn kan ti lọ gbẹ́nu sí over 50 years. Àwọn tí Ọlọ́run ti fún lẹ́mìí gígùn. Kí ni àjọṣepọ̀ wa àtàwọn ẹ̀yà tó kù kí ló mú jáde fún wa? Tàbá ní ká jọ wo àwa àti Ìgbò àtàwúsá àtàwọn ẹ̀yà tó kù. Kí ni àjọṣepọ̀ yẹn? Kí ni nǹkan tó mú jáde? Látìgbà tí gbogbo wa ti wà together. Kí ni nǹkan tó mú jáde? What has been the result? Ẹ̀yà méjì dẹ̀ sọ pé dá kíní yóò dàbí pé ó dà pé ń wọ́kọ̀. Kí lè lọ? Kí lè lọ? Nínú àwọn ẹ̀yà méjì yẹn, àwọn kan nínú wọn wá ní no, àìtí ìfẹ́ lọ. Bọ̀kájọ máa intimidate ara wa. Why do we want to remain one when we are not likely to be one? There's no amount of irọ́ tá lè pa fúnra wa, whether we like it or not. The friction láàrin àwa àti ẹ̀yà yẹn bó ṣe máa wà títí nìyẹn. A ṣe jẹ́ kí olúkálukú lọ di unity ẹ̀ mú. Ká wá mọ mélòó gan ni àwọn tó ń ṣe jàǹbá fún wa. Because gbogbo àwọn tó ń ṣe jàǹbá láàrin àwọn politicians, they are not up to 1 million. Pẹ̀lú state level, federal level, local government, they are not up to 1 million. But yet, ṣẹgbọ́ grandma Ewetuga wọ́n ní 55 years ago làwọn ti kúrò ní Nigeria, kò dẹ̀ tí sí any changes. Ṣé tó bá tẹ̀ jẹ́ pé ìlú tó ń rákòrò ṣé kò yẹ kó ti dìde? Kí lẹ́yìn rò pé kò jẹ́ kí Nàìjíríà kó dìde? Because a kì í ṣèdè kan náà. Mo kí Ògúnmọ́lá, a dẹ̀ ń ṣe ẹ̀yà kan náà. And the longer tá bá ń deceive ara wa pé nǹkan ó máa dẹrùn, a jẹ́ pé we are not serious. Àwọn tó ò dẹ̀ serious láàrin wa, àwọn ni àwọn olóṣèlú. Àwọn tí mọ̀ pé àwọn ará bíi ti káṣírí àwọn, wọ́n ti mọ àṣírí àwọn. Àṣírí wọn ni irọ́ tó ń pa ní gbogbo ìgbà fáwọn tó jẹ́ Nigerians, tó jẹ́ ọmọ Yorùbá, tó ń sọ fún wọn pé ó sì máa dára, gbogbo nǹkan ó sì máa dẹrùn. Even though wọ́n mọ̀ pé nothing ò lè dẹrùn nínú Nigeria. Kò sí bá ṣe fẹ́ sọ, kò sí bá ṣe fẹ́ ṣe, kò sí bá ṣe fẹ́ gbé tó máa dẹrùn. The unit tó di Nigeria mú, foundation àwọn Britain gan jẹ́ ká mọ̀ pé tó bá jẹ́ pé
nígbà tẹ́ bá jọ bára yín ṣe títí tẹ́ bá rí pé kò lè work ẹ pera yín jọ kẹtùjọ jókòó padà kẹdẹ decide bóyá ẹ sì fẹ́ wà papọ̀ àbí kólúkálukú máa lọ. bẹ́ẹ̀ ni Mr. Yola Williams wọ́n ní Nigeria is a deceitful country. ìlú tí foundation ní Nigeria yẹn orí irọ́ ló fi gbé kalẹ̀. deceitful irọ́ ni. èdè ní ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹsàn-án ọdún 2024 mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. but kí ni reason táwọn èèyàn wa ṣe wá ń disagree táwa bá gbé lọ báyìí àwọn èèyàn wa sọ pé no ẹ má ká ṣe bẹ́ẹ̀ ẹ ṣe jẹ́ ká gbé báyìí ẹ jẹ́ ká túbọ̀ gbìyànjú. This is the aftermath of an explosion. Again, ojoojúmọ́ ìbànújẹ́ ní Nàìjíríà. Tanker tọ́nú jó. The collision of a fuel tanker with a lorry carrying passenger and cattle has killed at least 48 people in the central Nigerian state of Niger State. The crash caused an explosion which engulfed both the vehicles and others. Fuel tanker explosion and accident are common in Nigeria, partly to the poor state of the roads. Títí lẹ́ ń wò lẹ́yìn mi, tẹ́yìn tẹ́ ń wo at least àwọn lọ́rì tó ń lọ tó ń bọ̀. Explosion yẹn òun lè lè tó ṣẹlẹ̀ yìí. Now, kí ni reason táwọn olóṣèlú wa ò fi fún wa ní demand wa? Ta ló lè mọ̀? Ta ló mọ̀ reason that the politicians refuse to give us our demands? Because wọ́n mọ̀ pé tá bá ti lè gba demand yẹn pé ẹ lọ dá dúró gẹ́gẹ́ bí country, that will be the final máa tọrọ owó lórí social media. Because ilẹ̀ Yorùbá ní enough owó tó ju owó lọ láti fi tọ́jú aráàlú. But yet, look at where we are today. Majority of our people cannot survive until tó bá wá tọrọ. Àfi ìgbà tá bá tọrọ owó. That is exactly what Nigeria has been. But can we end it? Oh yes, it is possible to end it. But how many people want it to end? Èèyàn mélòó ló fẹ́ jẹ́ kí Nàìjíríà kó end? Àwa mélòó la fẹ́ jẹ́ kí Nàìjíríà end? Ṣé àwa díẹ̀ ni àbáwa púpọ̀? Àwa mélòó? Àwọn politicians nísìn wọ́n ti mọ̀ pé ojoojúmọ́ là educate àwọn èèyàn wa. Àwọn náà ti ń prepare strategy fún 2027 sílẹ̀. You'll be surprised. I'm telling you. In tó ń fẹ́ ṣe ní 2027 wọ́n ti ń prepare sílẹ̀. Mo kí Mr. Bamidele Aliyu, mo kí Dennis Ogunmọ́lá, mo kí Abiodun. Ẹ wà surprised pé by 2027 tó jẹ́ bí ọdún mélòó ló kù nísìn, ọdún méjì àbí ibi 24 la wà nísìn. Láti sọ pé ọdún mẹ́ta 25, 26, 27 ó kù ọdún mẹ́ta. Pàtólà wọ́n ti ń gbáradì sílẹ̀ ìntọ́ tó máa fi parọ́. But ìntọ́ máa wá yà wá lẹ́nu ni pé the same irọ́ tó ń pa òun náà ló ṣì ń pa táwọn èèyàn dẹ̀ ń believe. How our people are gullible to believe them is what I found it difficult. Apart from intimidation, which we know happens,
because wọ́n intimidate àwọn èèyàn gan. Àwọn olóṣèlú ló nìyẹn lọ́wọ́. Ẹgbọ́n tí bọ̀bọ́ kan ní òun náà bàbá tó dàbí bàbá ẹ̀ pé kó dìbò fún Tinubu, even though pé bàbá yẹn náà òun fi dìbò fún Tinubu. Ìyẹn election tó ṣe ní last year. But I can assure us that àwọn olóṣèlú ti ń gbáradì fún 2027. Ǹjẹ́ àwa náà ń gbáradì dáadáa nísìn láti exit? Ọ̀rọ̀ ló dùn sọ. But are we prepared? Ǹjẹ́ àwa náà lè kojú wọn pé ní 2027 ànígbà? Àbí akọ̀ tó máa sọ̀rọ̀ tó bá tó di 2027 wákọ̀ tó ṣe election? Ilé òun ṣọ̀rọ̀ Koiki nìkan, kò ń ṣọ̀rọ̀ Ìgbòho. It has to be with everybody. Wàá lọ educate ẹlòmíì nípa ìdí tí kò gbọdọ̀ tún dìbò kankan mọ́ ní Nàìjíríà àfi tí wọ́n bá fún wa ní demand wa tá a bá máa dìbò ká lọ dìbò nígbà tá a bá gba country. Because your vote count is nothing. Gbogbo vote yín pátá ní Nàìjíríà kódà kò wọná débi pé ó fi count. Gbogbo pé ẹ̀ ń vote ní Nàìjíríà is as useless as tissue paper. So, and the politicians are preparing, they are gearing already for the election to deceive and deny our people the right to self-determination. Because they bá ti lọ dìbò again, what to deny right for self-determination? Ìtẹ́ yẹ kí gbogbo wa demand fún pé interference ni pé a fẹ́ kúrò ní Nàìjíríà kó fún wa ní right yẹn. But ẹ bá lóyún ẹ fẹ́ ń dìbò, a tún máa lọ dìbò, màá fi PVC mi, màá fi lé Tinubu lọ, màá tẹ̀ wọ́n dáhùn tó máa ní kí Tinubu resign. Ọ̀rọ̀ Tinubu kó resign kan ló wà lẹ́mọ̀ nísìn. Àwa mọ̀ pé Tinubu máa rig election, but ǹjẹ́ àwa náà gbáradì pé election yẹn o ànígbà kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? A ti mọ̀ pé ọ̀rọ̀ court system ò ní work, bẹ́ẹ̀ gbé wọn lọ sí court, kò sí nǹkan tó máa ṣe sí, wọ́n ti bribe gbogbo àwọn judges. But ǹjẹ́ àwa náà prepare pé ní 2027 kò ní selection kankan nílẹ̀ Yorùbá? Anọdún mẹ́ta láti fi prepare fún. 3 years. Ẹ rántí pé bá ṣe bẹ̀rẹ̀ campaign náà nìyẹn ní 3 years ago. Pé election 2023 election ní dìbò ní dìbò. Wọ́n ní Koiki ló fẹ́ da Nàìjíríà rú. Ẹ ti lọ dìbò. But this time around, èmi kọ́ ni mo fẹ́ gbé ọ̀rọ̀ kò ní selection ní 2027 kólúkálukú lọ wá bó ṣe máa ṣe tí kò ní selection ní 2027. Ọ̀nà tí wọ́n bá ròpò lè gbà ò ní láti ti sọ fún mi, òun ni kí wọ́n máa lọ múra sílẹ̀ pé election kankan tún ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Ìyẹn ló yẹ kólúkálukú máa ronú sí. Tẹ́ bá tún jẹ́ kó ṣe election ní 2027 wò ojú yẹn wọn máa bọ̀. Ẹ̀yin tẹ́ wà lé ni mo bá sọ̀rọ̀, máa expect diaspora kó wálé kó wá bẹ́ẹ̀ stop ẹ o. Ẹ̀yin tẹ́ wà nílé lẹ gbọ́dọ̀ sọ pé ẹ nígbà kó ṣe election kankan mọ́ ní agbègbè yín, pé kò selection ọ̀rọ̀ election kankan kọ́ la need mọ́ nísìn. It has to be a collective effort. So I pray and I hope that many of you will listen. The diaspora can do little. Àwa sí nílé, but àwa là ń gbé majority responsibility gbogbo yín yàtọ̀ sáwọn díẹ̀díẹ̀ tọ́lọ́run bùkún tó dẹ̀ pé businesses wọn. Èèyàn kan ló lose 150 million poultry business ẹ̀ l'Abuja lánàá. Or destroy everything pátá. Tó bá tẹ̀ jẹ́ pé n tó ń ṣe wrong, let us even agree pé bóyá ó kọ́ farm yẹn síbi kan tí kò jẹ́ kó kọ sí, bóyá òun kọ́ ló nílẹ̀ yẹn, bóyá ó ti fún ní court paper. But ṣé nínú situation Nàìjíríà yìí nìyẹn kan tó ní business tó worth 150 million ìjọba dẹ̀ bàjẹ́?
ṣéyàn ti mọ̀ pé ìjọba tó ní sympathy nìyẹn, because things are very tough in today's Nigeria. Àfẹn tó bá ń parọ́ fún rẹ̀. Èmi mo mọ ẹ tó bọ́ lọ́wọ́ mi ní weekend yìí sínú Nàìjíríà tí kò mú rẹ̀ fi gbé wá sínú, because a private affair. Èmi ni mo mọ owó tó jáde lápò mi, but it was worth every penny. Nígbà tí yàn bá fẹ́ kí yàn kú. So mo pity ẹ̀ tẹ̀ wá lé o, tẹ́ ń sọ pé kí n gbẹ́nu dákẹ́. I pity a lot of you. Mo kí bàbá wa Jimmy Koya àti Mr. Alabi. Kò sí services kankan tó ń ṣiṣẹ́ nínú Nàìjíríà. Not one single service tó ń ṣiṣẹ́ tí wọ́n ní béèrè owó lọ́wọ́ yín. Ká ṣe máa sọ pé ní 21st century pé kó má sí service kankan tó ń ṣiṣẹ́. Ṣé gbogbo èèyàn ló wá ní effrontery ló ní owó láti fi ṣe all these services? So I won't stop from the campaign. We will continue to educate and give reasons why we are better off as an independent country. But then bá dẹ̀ sọ pé prefer yẹn, there's nothing we can do. All we can just hope for is everybody will agree that that is the solution. Kò ń ṣe pé èèyàn péréke, it has to be everybody. The percentage of the people tó gbọ́dọ̀ sọ pé àwọn fẹ́ Yorùbá nation ní sìn ó gbọ́dọ̀ high ju ti tẹ́lẹ̀ lọ. Kí ni mo sọ? The percentage of the people tó fẹ́ Yorùbá nation ó gbọ́dọ̀ high ju ti tẹ́lẹ̀ lọ. Agbọ́dọ̀ lè máa sọ pé ta ló fẹ́ Yorùbá nation, kàn ní gbogbo wa la fẹ́. Kò ṣe pé a máa ní ta ló fẹ́ Yorùbá nation. Káwọn kan ṣì máa sọ pé kí ni Yorùbá nation yẹn kí ló wà fún? A jẹ́ pé àwọn èèyàn tí mọ̀ wọn tí gbọ́n kankan nìyẹn. So everybody has a role to go and play. And we need to go and play that role now. Torí àwọn olóṣèlú, they are already ahead of the game again. Àwọn tí ń prepare for 2027 because they want to remain in power. Kò ṣe pé ká máa ní Yorùbá nation no going back lórí social media nìkan náà. We want Yorùbá nation in reality, and it has to be done now before it is too late. Mo kí Mr. Olamilekan. It has to be done now. The task to achieve Yoruba nation is no longer a joke. It's either we slow down Nigeria before 2027 it's either we slow it down drastically before 2027. We got to do everything possibly best to stop Nigeria from existing again before 2027. Àwọn èèyàn ti try Tinubu nísìn, wọ́n ti rí pé failure ni, so it's an advantage. Mo kí ẹ Tokyo, advantage ló jẹ́ fún wa. Ṣé mọ̀ pé nígbà tí wọ́n ti try Tinubu ní 2023 tá a ṣe ní kó má dìbò, wọ́n máa wò pé ìbọn ọmọ Yorùbá ní ẹjá fún ní opportunity kó lọ síbẹ̀ kó lọ bá wa gbìyànjú. But at the end of the day, kò mú kankan jáde. Mr. Ogunwani, poverty makes the people in Nigeria lose their sense of reasoning and submit themselves to the manipulation of the politicians. How do we help them? That is the question.
àwa gbọ́dọ̀ máa prepare láti help wọn because àwọn tá à ń sọ yìí wọ́n ò lè dá wọ́n ti weak ẹni tó bá dẹ̀ weak tó lè ṣe kankan ó máa difficult láti lè gbé ẹsẹ̀ láti lè gbé apá. Majority of our people back home are weak. They are very, very weak. The politicians have destroyed a lot of things. And we're better off now to stop the lies of the politicians. So Awalama help one, they can't help themselves. So tẹ́ bá rò pé tó wà nílé ó ní strength, wọn ní strength, ó ti weak. So but kí la fẹ́ ṣe fún wọn, ta fẹ́ fi ràn wọ́n lọ́wọ́ kí gbogbo àjọ lọ because gbogbo àníyá ń jẹ́ àtẹni tó weak àtàwa tá weak, we are all now in the same situation. That's it. We got to take the message now much faster. This is not the time tá mama sọ pé a fẹ́ gbé message lọ bá wọn èèyàn nínú abúlé, a fẹ́ gbé lọ bá wọn ní state by state. By now ó jẹ́ kí gbogbo ọmọ okay àìtí ṣe massive rally but kí ló dé tẹ̀lé máa ṣe grassroots awareness ta lẹ̀ ń bẹ̀rù bí ẹbí tá bá ti mú kan nu yín mú méjì then maybe things will flare up and the crisis will start because the right of self-determination must not be disturbed as long as tẹ́ bá ń campaign fáwọn èèyàn tẹ́ fi dàlúrú but tí ó bá di pé àwọn fẹ́ fi máa fìyẹn ṣe staunch pé irọ́ nígbà kẹ́ máa ṣe campaign then crisis will erupt but endroki the bigger picture jáde it can't work like that. That means pé ẹ̀yin tẹ́ wọn lẹ́gàn ẹ̀ serious endroki rally ńlá kó jáde why must rally ńlá gbọ́dọ̀ jáde kí ló dé tẹ̀lé máa lọ ṣe door to door awareness wọ́n ó ṣe tí ìlọ́nà kọ́lọ́pàá stop yín tí lọ́nà ẹ̀ kì í dúró kí bàbá Ìgbòho wálé kọ́ wá bá yín gbé rally jáde àbí serious gbogbo yín pátápátá tó tẹ́ bá serious ni for the fact that every day nísìn ó yẹ kẹ́ ẹ múra yín ní mẹ́fà ní mẹ́wàá kẹ́ máa lọ sí gbogbo àgbègbè kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá ni mò ń sọ kò ń ṣe ní state kan bí ìtàn ṣe ní Lagos state ṣé Lagos state nìkan ni a ti fẹ́ gba country ti serious tẹ́ bá serious ẹ jáde sí títì ẹ lọ máa ṣe grassroots awareness fáwọn yẹn ẹ máa lọ ṣe grassroots awareness táwọn bá rí pé tí wọ́n ṣe grassroots awareness ibi tá a bá fi ipò da ẹ ní the leaflet but ti jáde ẹ jókòó sínú ilé yín ẹ ń bẹ̀rù ẹ̀yin jáde náà kẹ́ wá wò bí àwọn wọ́n máa ṣe nǹkan fún yín maybe that will be then the crisis that will erupt because àwa ń gbàdúrà pé nǹkan kan kó erupt the crisis ni but táwa gan ọba gbégbèsè so what do you expect àwa táwa náà ń jáde ní bíbá we are creating that avenue of time. I can decide to sit here within my little spare time and do other things, but I am here now educating our people. So èwo lẹ́yìn náà máa ṣe láti fi lọ educate wọn. So ẹ kàn máa jókòó ẹ káwọ́rọ̀ ẹ máa sọ pé Yorùbá nation ti ń bọ̀ ìbọn ló fẹ́ gbàdé ṣé àárín Òṣòdì ló máa wọlé sí ni àbí àárín Mùṣín. Yes, you will get 1 or 2 or 3 intimidation, but intimidation tó bá ṣì ń wá láàárín àwọn ọmọ Yorùbá kékeré nìyẹn tọ́lọ́pàá bá wá mú yín pé intẹ́ ń ṣe yìí irọ́ ẹ̀ lẹ́tọ̀ọ́ láti ṣe o crisis fẹ́ erupt nìyẹn àwa náà gbọ́dọ̀ dẹ wọ́n bí trap àwọn náà tó bá dẹ̀ smart wọ́n ní súnmọ́ yín at least we have seen it already pẹ̀lú àwọn tó ń jáde ní Lagos State they haven't done anything than going around ṣára àwọn tó ń ṣe Jésù Kristi tó ń campaign nínú Nàìjíríà ara àwọn tó ń ṣe tó máa gbé chair síta tó ń ṣe wáàsí táwọn èèyàn dẹ̀ máa tọ́dọ̀ ń gbé speaker so kí ló dé táwa náà ṣe the same thing and do for the bigger picture when we can start the smaller picture quickly if not
wọ́n á tún ṣe election mọ́ yín lọ́wọ́ àwa kọ́ máa wà lábúròdì ni àdé máa sọ pé ṣèbá sọ fún yín again tó nígbà tí mo ta sọ ní 2023 ẹlẹ́mìí ni mo fi da Nàìjíríà rò ọlọ́dẹ ṣe nísìn Tinubu ti wọlé gbogbo yín ti rí result ẹ̀ ebi everybody ń pariwo mo kí n láti Abidjan so kólúkálukú kó padà lọ sínú yàrá ẹ̀ níbi tí olúkálukú yín ti ní different groups kẹmọ́ntẹ́ fẹ́ ṣe gbogbo ẹjọ́ inú WhatsApp ìyẹn kọ́ ló wà ń lẹ́mọ̀ nísìn we gotta move out on the street rally kọ́ là ń ṣe a sì ń ṣe grassroots awareness rally ni pé bàbá Akíntóyè ló máa pe rally ìjọba yìí a máa jáde tán o ìyẹn ló ń pè ní rally but grassroots awareness wọn ní láti ẹ máa sọ fún yín pé ẹ lọ ṣe grassroots awareness a ṣe máa sọ fún yín pé kẹ lọ ṣe grassroots awareness èyí lẹ́ẹ̀kẹ́ mọ̀ pé ẹ lọ máa ṣe grassroots awareness now ṣèyí ká ọ̀fẹ́ jókòó sínú comfort zone lórí fóònù ẹ fi máa gbọ́ Kóìkì ó yá kí ni Kóìkì tún máa sọ ó yá Lady K ọmọ Lúkà ó yá bàbá Èkìtì. You gotta start with grassroots awareness. Ẹ gbọ́dọ̀ lè máa ṣe grassroots awareness. That is the first step. Kò dẹ̀ sí time. We are talking about 191 local government la ní ta fi cover. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí ní sáà ti cover one local government. One local government àìtí cover. So báwo la ṣe fẹ́ jẹ́ kí Yorùbá nation jáde? Mo ń béèrè ni o. One local government àìtí cover bá ṣe jókòó báyìí nísìn àìtí cover one local government. So we don't need a big rally. What we need is we need the smaller grassroots door-to-door campaign to deliver the message of hope for you. And that is the first step to revive this movement to be alive again. So, ẹ̀yin tí ẹ ní strength láàrin àwọn tó wà nílé, that is your task. That is your responsibility. Ṣé Ìgbòho gbọ́dọ̀ tún máa sọ fún wa pé ó yá ẹ lọ ṣe grassroots awareness? Bàbá Akíntóyè gbọ́dọ̀ sọ yẹn fún wa. So we should be the one to do that. And we can do that if we are truly ready to support, the vision and the mission of this movement. It can be done. It is possible. But when everybody is waiting for, it is a fun quick jáde. No, we are not talking about rally. We are talking about grassroots. Wọ́n ní láti sọ fún yín pé kẹ́ jáde láti ṣe grassroots awareness. Àwọn tó jáde tẹ́ ń rí yẹn, ẹ rò pé wọ́n sọ fún wa. No, wọ́n kàn sọ fún wa pé àwọn máa jáde. But wọ́n sọjọ́ tó máa jáde gangan. A kò jáde ni. That's all. So kí ló dé tẹ́yìn náà ṣe the same thing? Kí ló dé tẹ́yìn náà ṣe the same thing is the question. But ẹ kò like a online version nìkan. Ọ̀dà ẹnu ẹ̀ ní gbogbo àjọ wa yẹn. Ntọ́kọ̀ ṣẹlẹ̀ ni pé àwa máa dán mọ́rán nílùú òyìnbó wá tí ìmọ̀ wà lábẹ́ Tinubu tó ń fìyà jẹ yín torí Tinubu ló ń fìyà jẹ gbogbo ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn ìyà yẹn ọ̀rẹ́ ní stop ṣètìyàn kan bá rò pé ìyà tí Tinubu fi ń jẹ yín ó máa stop lọ́la ìrọ̀lẹ́ pa bí ìyà yìí ṣó máa wà títí di 2027 òun la wà lẹ́nu ẹ̀yẹn ìyà tí Tinubu fi ń jẹ wáyìí bó ṣe máa wà títí nìyẹn títí di 2027. So that's all I can say, and I hope many of you understand what that means. Oh yes, ẹ̀rẹ́ àwọn tó máa disagree pé kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation even though pé tó máa fi kú politician ò ní fún wọn ní 1 million ẹlòmíì wà nù yín tó support politician wọn ò ní fún yín ní 1 million tẹ́ máa fi kú 1 million naira pé gbà lọ fi dá business sílẹ̀ wọn ní ever fún yín
1 million naira pé gbà lọ fi dá iléeṣẹ́ sílẹ̀ tó bá tó wá dá iléeṣẹ́ yẹn sílẹ̀ àwọn náà lọ́ máa tó wá ṣe kí ni lọ́ máa dín pẹ̀lú yín lórí ẹ̀ because ìlú tó sí 24 hours power supply, how are you gonna do things? That's the question. No policy, nothing is working. So that's all I can say this morning. And I pray and I hope that you understand the message. Wọ́n ní béèyàn náà bá fẹ́ nǹkankan, èèyàn náà gbọ́dọ̀ gbé ẹsẹ̀. We want Yoruba country. The whole game, everybody will buy this thing. Politicians will. They are scared, but we have not proved that to them. Our only kokotafe lose. I don't know why people are worried. We have nothing to lose. We have nothing to lose. Àwọn ló ní more to lose. Olóṣèlú ló ní a lot to lose. Àwọn ló ní ilé ńláńlá Nàìjíríà. Àwọn ló ní mọ́tò ńláńlá. Àwọn ló tọ́jú owó pamọ́ sínú ilé wọn, inú warehouse, inú kànga, inú ṣáláńgá. Kò síbi tó tọ́jú owó sí. Mo kí ẹ kàsó bàbá. So they have so much to lose than us. Àwọn ní nothing to lose in the present day Nigeria. Àwọn olóṣèlú ni wọ́n fẹ́ lose anything. They want to continue to gain. So àwa la gbọ́dọ̀ destroy gain wọn yẹn. A gbọ́dọ̀ destroy ẹ̀ pátápátá. Wọ́n gbọ́dọ̀ rí gain kankan mọ́. But then number one here, àìtí ready. Then they will continue to gain. And they will be at the upper edge. Àwa gbọ́dọ̀ fún wọn ní more room. A gbọ́dọ̀ continue láti máa gbé pressure lé wọn lórí tí gbogbo máa fi di crisis. Bí ẹ̀ tẹ́ mọ̀ bí nǹkan kékeré bí ẹgbà tẹ́ bá ń jáde yẹn lọ́ máa lọ ṣe nǹkan kan débi pé bàbá Kídó akọ̀ fire out jáde ni Ìgbòho akọ̀ fire out ni. Bọ̀ nígbà táwọn àgàn gbégbèsè ẹ wá ní kí Ìgbòho kọ̀ máa bọ̀ láti Germany ó yá máa fẹ́ gẹ̀ bọ̀. Àwa gan ti proof fún ní Ìgbòho nísìn pé àti ready. Àbí? That's what we need to understand. So, and kò síbi kankan tẹ́ ti fẹ́ gba freedom tó máa come easy. Bẹ́ẹ̀ pray náà, prayer ẹ máa sọ fún yín pé ẹ máa lọ fa wàhálà tó máa fi jáde. Wàhálà tẹ́ bá fà yẹn ló máa fà jáde kúrò nínú ibi tó wà. Because a fẹ́ kúrò nínú ewu ni. So, we can sit here, listen to good presentation, listen to good analysis, but the point is that UK call motivated by Yoruba nation. Okay, tani mo fi máa bá jà ní bíbá nísìn. Wàhálà mo fi máa fà ní bíbá. The only thing ta lè ṣe náà ni pé a fẹ́ ṣe rally and do a presentation to the UK government and the citizen and the friends that will be here on that day. That's all. That's all we can do. That's all we can do. Ibi báyìí kọ́ láti máa gba country, ibi tá ti fẹ́ gbà ní the other side. Ibi tá ti fẹ́ gba Yorùbá nation, kò ń ṣe ní UK láti fẹ́ gba Yorùbá nation. Àwọn Thames water ní ẹ̀ ń bá ṣiṣẹ́. Inú UK àti America àti Canada àti other European countries kọ́ láti máa gba country o. And don't expect all the diaspora, gbogbo àwọn diaspora tẹ́ ń rí tán join ní lórí program. They're not going to come home. I'm telling you this now. Gbogbo àwọn diaspora tẹ́ ń rí tán join program. They're not going to. Iṣẹ́ táwọn máa play, role tó máa play when the time comes for the crisis. Ó yàtọ̀ sí tí ẹ̀yin máa play pẹ̀lú wọn. In Nigeria, àwọn ará ticket wa máa bọ̀ ní no, àwọn ní role tó máa play when the times ní UK táwọn wà. Irú àwa báyìí nísìn la lè sọ pé yes, àwa máa padà wálé. Because èmi expect kémi wà nílùú yìí nígbà tí wàhálà bá ṣẹlẹ̀ náà. I expect to be on the ground there. That's all.
So don't expect gbogbo àwọn tẹ máa ń pàdé lórí platform America mo wà àwọn èèyàn ní wálé o they're not coming home. Kódà àwọn tó wà láfíríkà irú brother àwọn tó wà lábìjọ nísìnyí wọ́n lè má wálé. Èèyàn péréke ló máa wálé láàrin wa. So iṣẹ́ tó pọ̀ jù ẹ̀yin tẹ wà ń lé lẹ́nu iṣẹ́ tó pọ̀ jù. Fact ni mo sọ fún yín o. The diaspora kankan tó máa wálé ó kàn fi wá ṣèyàwó kó lọ́sẹ̀ kan kó padà sí Amẹ́ríkà tọ́lọ́run bá fi ṣọ́ ẹ̀ṣọ́ kó wálé kó ṣù mẹ́ta. Bàbá kan nísìn ó ti sọ fún mi àwọn máa lọ́lé ọ̀sọ̀gbà tán máa lọ́ mọ̀ ó ti sọ fún mi mò ní sọ lórí live wọ́n máa lo oṣù mẹ́ta wọ́n dẹ̀ náà ti sọ fáwọn ọmọ àwọn pé táwọn bá kú sí Nàìjíríà kọ́ máa ṣayé lọ l'Amẹ́ríkà kọ́ máa tẹ̀ná fẹ́ wá sin àwọn nílé kọ́kọ́ máa ṣayé lọ l'Amẹ́ríkà. Can you imagine that? Mo mọ àwọn tó wà nílé presently nísìn mo mọ àwọn tó ṣẹ̀dẹ̀. So don't expect the diaspora ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀yin ni wàhálà yẹn kàn jù. Àwa tá wà labroad àwa ti gba kámú. Ìrè mi nísìn ní kankan mo fẹ́ ṣe ní Nàìjíríà ní business kankan mo fẹ́ mo ní ilé iṣẹ́ kankan mo fẹ́ dálẹ̀ èyí tí mo ní mo manage pẹ̀lú àwọn boys mi ni mobile dẹ̀ ni dálé iṣẹ́ kankan sílẹ̀ sẹ́ni wẹ̀ kankan. The nonsense country. Ṣé mo tẹ̀ tí invest dáadáa sí UK màá wá dálé iṣẹ́ sílẹ̀ sí Nàìjíríà nígbà tó forí mi fágbọn tí bá lówó gidi nísìn mo ní wá European country kan tí máa tún lọ tó jẹ́ pé mo mọ̀ pé yes services wọn tí mo máa gbà ó dájú ti Nàìjíríà lọ risk yẹn dẹ̀ tó dẹ̀ low. So ẹ̀yin tẹ́ invest ní Nàìjíríà mo yìn yín o kódà mo jealous yín gan but tí wàhálà bá ti dé ẹ má wàá pe Koiki. Gbogbo ẹ̀yin tẹ́ ti ralẹ̀ ẹlòmíì màmá ẹ̀ ralẹ̀ fún bàbá ẹ̀ ralẹ̀ fún ó ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ jẹ̀ra yín lẹ́sẹ̀ irú society yẹn lẹ́fẹ́ káwa gbé. So ìmọ̀ àkúrò nínú society tó wà civilized màá wá sínú society tó ṣáà mọ̀ pé society Nàìjíríà kò wà civilized backwardness. So ẹ̀yin tẹ́ wà ń lé ní iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ o ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ní iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ nínú ìrìn àjò yìí. So tẹ́ bá ń dúró pé àwa tá wà labroad kò ń ṣe gbogbo wa o. Diaspora have played their part ẹ̀yin ni kẹ́ wá play part tìyín náà. Òtítọ́ lèmi sọ fún yín o. Tá bá fẹ́ gba country gangan àwa tá wà nílé èmi náà máa fẹ́ ara mi kún àwa tá wà nílé. Bẹ́ẹ̀ mi ṣe wà báyìí inú Nàìjíríà lèmi wà at any given time inú Nàìjíríà lèmi wà. Èmi ò ríra mi pé mi wà ní UK kò sí nǹkan tí mo lè ṣe ní UK ju pé kí n máa sọ̀rọ̀ yìí lọ. Bọ́dún Nàìjíríà mo mọ̀ pé yes oríṣiríṣi lè ṣẹlẹ̀. So and that's the fact. So tó bá expect pé ó yá ká bẹ̀rẹ̀ crisis ní UK kí la ṣe fẹ́ bẹ̀rẹ̀ crisis ní UK ṣé UK mo ti fẹ́ gba Yorùbá nation irú crisis wo mo fẹ́ bẹ̀rẹ̀ nínú UK wọ́n kọ́ lọ tìyàn mọ́ ẹ̀wọ̀n ni that's all wọ́n máa kọ̀ fẹ́ sí prison wọ́n ní kò wà ní prison kí ló ṣe this is not your country. But tí bá wà ní Nàìjíríà ní síta bá bẹ̀rẹ̀ crisis kò likely pa máa lọ sí prison because crisis yẹn gan olóṣèlú everybody máa sá gbìgbàgbàgbàgbà but bíbá ní sìn tó bá bẹ̀rẹ̀ crisis wọ́n sọ fún ẹ pé ṣé bíbá ní country tó fẹ́ jà fún ni Nàìjíríà ló wà náà why are you fighting here for? But lọ́dọ̀ wọn náà ló ti fa wàhálà yẹn tó pọ̀ jù kí ìyá ẹ̀ fi sá lọ tí gbogbo wọn fi invade àdẹ̀dí láti lọ invade Aso Rock kò sí tó kàn wá pẹ̀lú Aso Rock ibi tá a ní láti invade ni ká invade gbogbo àwọn government houses wa ká lọ máa sùn síbẹ̀ wọ́n á yìnbọn bíi méjì mẹ́ta abáyàn bíi méjì mẹ́ta pátápátá yàn mẹ́la yes fact ni èèyàn méjì mẹ́ta jábọ́ but àwa tó kù máa rọ́ wọlé lọ bá wọn tó bá máa fi yìnbọn sókè lẹ́ẹ̀mejì mẹ́ta tó rí pé àṣà àwa rí pé àwọn eléyìí serious crisis ti bẹ̀rẹ̀ nìyẹn bọ̀ ẹ wá sọ pé kò ní sí kankan tó jọ bẹ́ẹ̀ kákọ̀ máa jókòó kẹ́ máa ra dé kẹ́ máa gbọ́ wa ìyẹn náà dá bẹ́ẹ̀ awareness náà ni ìyẹn ò ní mú Yorùbá nation jáde o kò lè mú Yorùbá nation jáde táwa bá ti fa crisis gbogbo èyí táwọn bàbá Akíntóyè ń tò lẹ́yìn yẹn
á jẹ́ kó tètè yà torí àwọn ìlú tó bá ti ń bá sọ̀rọ̀ wọ́n máa sọ wọn ṣe rí pé àwọn ọmọ wa wọ́n ti bọ́ sí wọ́n ti á jẹ́ kó yá if not wá ṣe election 2027 mọ́ yín lára àwọn olùṣe politician tẹ̀ rí àṣírí lẹ́gbọ́n lẹ́nu mi o wá ṣe election mọ́ yín lára and there is nothing you can do about it ẹ̀kọ́ gbọ́ pé election tuntun tún ṣẹlẹ̀ Nàìjíríà ẹ wá máa wonder and you can't blame anybody for that because we have told you now that we have 3 years to decide if we are ready or we are not. Kí lẹ fẹ́ mú táwọn ọmọ Ìgbò fún àwọn ọmọ Ìgbò fẹ́ ṣe declaration no bẹ́ẹ̀ bá fẹ́ jáde nísìn kí ló dá yín dúró but àfẹ́ fi ti Ìgbò táwọn ò nífẹ̀ẹ́ so nísìn everybody mọ̀ pé Ìgbò fẹ́ declare Ìgbò tẹ́ ń sọ fún wa pé ká má bá ṣe pé kólúkálukú ṣe tiẹ̀ so ẹ jẹ́ káwọn ṣe tiwọn káwa náà prepare ká ṣe tiwa that's all so ẹ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ door to door we need action ṣé lè lẹ́wà Mr. Sulaiman Adégún we need action yamani we need action ẹ̀rìn àgbẹ̀ máa pa mí tán máa ní we need action tẹ̀ ní nísìn ní kẹ́ bọ́ sójú títì kẹ́ lọ máa pín flyers kẹ́ lọ máa ṣe campaign and awareness action nìyẹn ìyẹn ló máa fa nǹkan kan jáde ìyẹn máa ń dẹ trap ni ẹ dẹ trap fáwọn náà ẹ máa dẹ trap so that's all I can say so àdúrà wa gbà I gotta go now because I got a lot of other so àdúrà wa gbà àníṣe lásán mo kí gbogbo lélẹ̀ nǹkan sí Imo State lẹ́wà okay so something has to erupt before something would happen. Think of by erupt ẹ wo àwọn Hamas ẹ wo tó lọ ṣe ẹ wo wàhálà tó lọ dá sílẹ̀ ẹ wá wo èèyàn tí Israel torí ẹ̀ pa tó pààyàn nísìn over 100,000 people have died but ọ̀rọ̀ yẹn kò tí níyanjú o but ó ń gain ground. Mo kàn fẹ́ kẹ́ lọ wo kẹ́ lọ fọpọlọ kí a tún padà lọ wò ẹ wo táwọn Hamas lọ ṣe ní October 7 last year ó wá pé 1 year the next month 7th of October ni wọ́n lọ attack ibi táwọn ọmọ tó ń jó ṣe mọ̀ pé attack yẹn lọ́lọ́ attack ló fàjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ between Israel àti Palestine àtàwọn Hamas tó lọ attack àwọn yẹn so something will always have to erupt for something to trigger. Tẹ̀bá wá sọ pé no kákọ̀ wá máa gbọ́ Koiki kí mi máa ṣe action lórí life ìyẹn náà dá bẹ́ẹ̀ ìyẹn ò lè mú Yorùbá nation jáde o it is just to empower and encourage us all and like I said don't expect look nínú gbogbo 100% diaspora tó ń ṣe Yorùbá nation ẹ gbọ́ mi nísìn 5% péré ló máa fẹ́ wálé 5 nínú 100%. The remaining 95 are not going to come home. So that shows pé ẹ̀yin tẹ́ wà nílé gangan níṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ wà nínú Nàìjíríà gangan ni mò ń sọ. Not even àwọn tó wà ní borderline Africa, Benin, Togo, Ghana, Sierra Leone, Liberia, Libya. Àwa tá wà nílé gangan. So that is all. So, and you have another 3 years to prepare. Because we don't know what is going to happen between now and 2027. But I pray that there will be much crisis from their side that will put the structure down. Mo tó bá sọ pé a fẹ́ wàhálà, èmi náà fẹ́ wàhálà, kò sẹ́ni tó like wàhálà. So èmi náà like wàhálà, kò sẹ́ni kankan tó like wàhálà. Wàhálà ò ń ṣe nǹkan tó dáa, kò mú nǹkan dáadáa jáde. But ìyà jẹ
ajẹ́ pàlásà sí gbogbo alára. Ẹ̀ǹtàbá lè fún ní support, we will do so. But n tí mo mọ̀ ni pé Nàìjíríà bó ṣe dúró nísìn ó fragile tó pọ̀. Ó fragile. And I see the future of it collapsing quicker. But we have to also prepare our mind. We have 191 local government. See what you can do within your local government to get the message across. A very good afternoon. Bye for now.